Apọnle to ya baba mo lati fun Alade mi apọnle to ya baba omo ba ni aba o tinu ajagba papa lo hu se nile arowa pela o bo hun tore o ko gogo to Prince Engineer Bankole David Alade Adesayo omo ba Israel Majesty oba Oluwole Adesayo oni aba o tinu ajagba ajagba lure lure gboro omo run warun wa o afa irun e omo lori aladun ni Adesayo tore le njo si kola un ko foruke oko abose de Adesayo Alade baba Adewilade babolu afemi baba yo ba mi lo se 50 years golden jubilee wa so agoro odun ju be lo Alade agbo won la pelu saint kika lo ni nki e oko gboko to won la lodun la robi won la lodun la robi la robo o ngala Alade mi ododun la robi. Happy birthday to you, Prince Engineer Bankole David Alade Adesayo. Happy birthday.